ẹjọ kí ni orúkọ yín ẹjọ báwo lẹ jẹ ní àgbègbè tá wà ní gbogbo community ẹwà 3 yìí word mi ni tí mo lẹ ti wà ń bẹ for the past 26 years kí làwọn akitiyan yín nínú word yìí ọ̀gá ni mi ń bẹ náà torí I was once a member of Revenue Mobilization Committee in for local government. During AD. Mo de dupe lowo Olorun pe engineer Oje Shina o je nti mo da da lati wa sin mi ni Shoderu. Tori emi ati Craig Craig oko Bumi to fe aburu e oko na ni gbo wa and you know me that way ke je o je si o je ni ko to pe wa to commissioner to ship am we it's all right she program to jolo yi o promote egbe awa na o de fe group pelu e ejo egbe wo ni eyin se awa PDP to the call ti mi o le fe gbe yen le ejo aspirant wa yi ke be so kan pe e ti mo ngba to wa ni commissioner ki le ri si won pe lati tin ton se lori pe won fe di gomina yi no to program to gbe le yi mo ri pe engineer Oje Shina it was a commissioner for environment nigba to wa ni commissioner under OGD o de se dada o gbianju tori nigba kan o ba si form ti mo ba lejo so opo wọ́n sì tó bá ṣe gómìnà yìí ọlọ́run á fi ṣe o àwọn náà lè dúró tì. Kí ni advice àti ìmọ̀ràn tẹ́ ní fún wọn lórí àbí iṣẹ́ wọn láti lọ sókè mọ́sọ̀ yìí? Àdúrà tí mo fẹ́ gbà fún ni pé kọ́lọ́run máa pa engineer Oje Shina fún wa. Àmì. Torí ifọ̀ ewéko rọ̀ ọmọ ìyá ni wá. Àlejò ń ṣe ni lórí SDP, NRC, AD, PDP láti jọ wà. Àdẹ̀dúpẹ́ pé àti rúrú ọmọ tó tún jáde láti ewé koro ifọ̀ tó lò fẹ́ ṣe gómìnà ọ̀rọ̀ adẹ̀ fún ṣe advice mi fún ni pé kó rọra máa bó ṣe bá programme yìí lọ yìí of medical services ó gbìyànjú báyìí táwọn náà ní wàlẹ̀ nínú ẹ ṣe rí. Ẹ ṣe gan sọ. Thank you very much. Thank you sir.